Like, just have to help me, Baba. Ma se pe fun o. E ku mo fun Lord Baba, yo mo pa mi. Bi o se pa o sin inu. Oda. Gera re, ko si daju ara re. Ah. Ki lo fe kin se fun o bayi? Ah, Baba te ba fe se da ba yen, eye mo gbo sa lo gboro. Eje kin mi dibi mu, e ba n koleke. Abi won se pe fun, ti ma gba oloju, o mo riran latelewo mi ni. Oh my God. Ma se pe fun ni. Please Baba, do you? Ibi to wa nu. You got to understand what I'm saying now. Tun ma si pe kinu. Baba, I just have to tell the refa. This thing is. No, da. Bele. Eba mi so. Bele. Okay. Okay. Pick up and action. Ah, Baba, ejo. Afuye Olora. Egbe ti Olora ko fu yege ah balajo to fi wuwo tele o ya so di joko baby baba se mo le mo lo e se gan baba o ya e se